Olódùmarè ó sa ọ̀pẹ yìí lẹ́sà láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀, láàrin àwọn akẹgbẹ́ rẹ̀, tó sì jẹ́ kó jẹ́ ohun ìyàtọ̀. Ẹ mọ̀ pé láàrin àwọn èèyàn, tá a bá rí ààfin, a mọ̀ pé eléyìí ààfin ni, ẹ̀yà ọ̀tọ̀ ni. Tá a bá rí abuké, a mọ̀ pé àwọn eléyìí ẹ̀yà ọ̀tọ̀ ni, ẹni òòṣà ni wọ́n. Tá a bá rí aràrá, a ó rí i pé bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀pẹ yìí sì jẹ́, tó Olódùmarè yà sí yá ní ọ̀tọ̀. Orúkọ míì tá a tún lè fún ọ̀pẹ yìí ni ọ̀pẹ là-Ìwòrì, ọ̀pẹ Olórí-Méjì, torí Odù Ifá Èjì-Ogbè yẹn ni wọ́n dá nídìí wọn náà. Ifá Olórí-Méjì, Ifá Arẹmọ ni, Ifá Are ni, Ifá Ọlá ni. Orúkọ tèmi ni babaláwo Ọláṣẹ́ni Aláwọdé Kọ́láwọlé, tí gbogbo ènìyàn mọ̀ sí ìyẹn ọ̀pẹ nílùú Ìsẹ́yìn Òròmí. Ibi tá a wà yìí ń bẹ̀ ni à ń pè ní Fakun area, àdúgbò Fakun ní Ope Olori Meji Gbóléyà road. Oko kan wà wájú yẹn tí wọ́n ń pè ní Gbóléyà. Ọ̀pẹ yìí jẹ́ àkàndá kan tí a lè sọ pé Olódùmarè wá gbé kalẹ̀ síbí láti wá fi tún ilé ayé, torí gbogbo nǹkan lọ́wọ́ adániwáyé, lọ́wọ́ Olódùmarè ló wà. Nígbà tí ọ̀pẹ yìí tí ó fi gbilẹ̀, gbogbo oríṣiríṣi ọ̀pẹ ló wà, bẹ́ẹ̀ ṣe láwọn ọ̀pẹ oríṣiríṣi láyìíká rẹ̀. Ṣùgbọ́n Olódùmarè tá à ń pè ní Elédùà, tí wọ́n ń pè ní God, ó sa ọ̀pẹ yìí lẹ́sà láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀, láàrin àwọn akẹgbẹ́ rẹ̀, tó sì jẹ́ kó jẹ́ ohun ìyàtọ̀, tó jẹ́ nǹkan tọ̀ láàrin gbogbo àwọn tó kù. Ẹ mọ̀ pé láàrin àwọn èèyàn, tá a bá rí ààfin, a mọ̀ pé eléyìí ààfin ni, ẹ̀yà ọ̀tọ̀ ni. Tá a bá rí abuké, a mọ̀ pé àwọn eléyìí ẹ̀yà ọ̀tọ̀ ni, ẹni òòṣà ni wọ́n. Tá a bá rí aràrá, a ó rí i pé bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀pẹ yìí sì jẹ́, tó Olódùmarè yà sí yá ní ọ̀tọ̀. Ọ̀pẹ ìyá àwọn bàbá tó bí wa, wọ́n ti ṣàwárí rẹ̀ látọdún tó ti pẹ́. Àwọn ẹnìkan ló ní ilẹ̀ yìí níbi ní àwọn tá à ń pè ní ará àtẹnilé Ọ̀yẹ́, tí wọ́n jẹ́ àwọn tó ní orí ilẹ̀ tá a wà yìí. Láwọn sọ pé wọ́n ti ń dáko ńbẹ̀, igbó ńlá ni bí tẹ́lẹ̀, kó tó di pé ilé wa ń ba ti ń di ìlú. Nígbà yẹn náà àwọn tí ń dáko ńbẹ̀ ni ò tí mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà míì tó lè pìtàn rẹ̀, àwọn ní ò mọrú ohun tó Olódùmarè bẹ́ẹ̀ fi igi ọ̀pẹ yìí dá lára nígbà yẹn tí wọ́n ń wò. Torí oríṣiríṣi ọ̀pẹ ló ti wà, èyí tí wọ́n ti pa, èyí tí ẹlòmíì ò ti pé òun fẹ́ dáko, ṣùgbọ́n Olódùmarè sá lẹ́sà. Láti ìgbà yẹn làwọn bàbá yẹn náà wà tí ń ríṣẹ́ ìyanu àti àwọn ohun mérìírí nípa ọ̀pẹ yìí. Nígbà náà, bíi kí wọ́n wá omi òjò tì nígbà tí wọ́n bá wà ní oko, tí wọ́n bá ti dọ́dọ̀ rẹ̀ pa, àwọn ọmọ àrójò tí wọ́n bá máa sunkún pé kíní, wọ́n bá mú bí obì dọ́dọ̀ rẹ̀, tí wọ́n bá sì ti fún òjò òde, wọ́n rí i pé ìdẹ́ tí ìhòhò bá ń jẹ́sú, tí wọ́n débẹ̀ gbà wọ́n, oko àwọn ọ̀fẹ́ dá lọ́dún yìí, ìhòhò ń jẹ́sú àwọn, tí wọ́n bá sì ti fún ní nǹkan, gbogbo kòkòrò tí ń jẹ́ ìhòhò yẹn yóò sì lọ. Bẹ́ẹ̀ lóríṣiríṣi àwọn iṣẹ́ tó ti ṣe fún wọn, kí àwọn bàbá yẹn náà tó wá lùpà, àwọn máa rí nǹkan ara kan ní ibi báyìí. Wọ́n wá lọ pé àwọn aróye, àwọn amòye, àwọn àgbàlagbà yìí tá a pè ní babaláwo, ẹ wá bá wọn mọ̀ o. Kí ni iṣẹ́ ọ̀pẹ yìí gangan o, káwọn ò fi lè mọ̀. Ṣé èyí tó jẹ́ pé yóò máa gbàbọ̀dé aburú ni, àbí èyí tí yóò máa ti nǹkan dáadáa? Táwọn bá ti báyìí láwọn rí o, ṣùgbọ́n kó má ṣe pé ń fi dín rẹ̀ bẹ́ẹ̀ fáwọn pé káwọn bá fi ilẹ̀ ni. Ṣé mọ̀ pé gbogbo igi, ọ̀pọ̀lọpọ̀ igi mí bẹ tó jẹ́ pé wọ́n gbé tí lóko bá gbàbọ̀dé ẹja agi, ọ̀pọ̀lọpọ̀ ìkọ́lé yẹn fi lè pé tó bá ti ń gba nǹkan kẹsára, ta lè pé ẹja fi ilẹ̀. Omi bẹ tó jẹ́ pé àwọn nǹkan ẹ̀mí àìrí alubi ní gbénu rẹ̀, tí wọ́n sì lè máa fọ́n sáàrin ìlú nígbà míì, tí wọ́n lè bà nǹkan jẹ́. Ṣùgbọ́n wọ́n rí i pé léyìí ó jẹ́ arẹmọ ni, tó lè ṣe àǹfààní, tó lè ṣe ìwúlò tó péye fún àwọn èèyàn, bí ẹni tí ò bímọ, ẹni tí ò ṣe kínní. Wọ́n wá dáfá, ìgbà tí wọ́n dáfá yẹn, àwọn àgbàlagbà ni wọ́n dáfá. Wọ́n wá dá ifá tá à ń pè ní Ìwòrì méjì ni wọ́n dá ní Ìjẹ̀lú àná. Ànọ́dá orúkọ míì tá a tún lè fún ọ̀pẹ yìí ni ọ̀pẹ là-Ìwòrì, ọ̀pẹ Olórí Méjì, torí Odù Ifá Èjì-Ogbè yẹn ni wọ́n dá nídìí wọn náà. Ifá Ìwòrì Méjì, Ifá Arẹmọ ni, Ifá Are ni, Ifá Ọlá ni, Ifá tó lè fa àsìkí ni. Kódà débi pé ọ̀pẹ yìí lòun tún dúró pé kì í ṣe pọ́mọlú yìí, gbogbo ẹni tó bá ti wá sunkún bá òun o, òun ó sì máa gbà á kalẹ̀, ni wọ́n fi ń wá wò pé tó ìgbà wo gẹ́gẹ́ ni àwọn lè máa wá fún ọ ní nǹkan rẹ. Nígbà yẹn wọ́n sọ bì, wọ́n béèrè lọ́wọ́ Fá, wọ́n wá fi sọrí àwọn ọdún kan ń bẹ tí ó ti wà tẹ́lẹ̀ káláyé ó tó dáyé,
bí ọdún là-Ìwòrì wọn à ń pọdún yẹn ní ọdún ẹ̀là, so wọn à ń pọdún yẹn ní ọdún ẹ̀là tí ọ̀pẹ yìí sì ti jẹ́ igi là-Ìwòrì pé wòrì méjì wọn dá ẹ̀là ọdún kan tóun dá dúró ni. àwa sọ ọmọ pé ọdún là-Ìwòrì o wọn wá lé ó ní nídìí òun ni kí wọn ti máa wá sí ní àgbọn tọ̀dọ̀ wa yìí. àwọn àdúgbò kan ń bẹ tí a ń pè ní Ẹ̀kúnlé, Ládọ̀gán, Kòso, Ìtàn, Ìsálú, so àwọn kálukú ló wọ́n ti ń ṣe ọdún wọn, ṣùgbọ́n àwọn agbọn ọ̀kan ń bẹ ń bẹ tó jẹ́ pé àwọn ń kójọpọ̀ wá ṣe ọdún là-Ìwòrì tó jẹ́ pé gbogbo babaláwo gan à ń padà jọ ń ṣe ọdún là-Ìwòrì ń bì. tó bá sì ti di ọdún, ẹni tó lóbì kò yìn ìwọ̀fẹ́ nìkan pé òun báyìí ni mú wá, ẹni tó lóbì, ẹni tó ní ata tí wọ́n bá sì ti mú wá tí wọ́n fi sọrí pé nǹkan báyìí la fẹ́ kó tó di ọdún tí ń bọ̀, gbogbo nǹkan yẹn ní sì ń ṣe táwọn èèyàn sì ń pé ó ń ṣe fáwọn, débi pé tó bá dọdún ìbò ń wá, oríṣiríṣi àwọn èèyàn ló ti wá tí wọ́n ń wá bẹ́ẹ̀ tí èèyàn bá tọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀ bó ṣe wà yìí yóò ṣe, kò ní àǹjọ̀nú alubi kankan lára tó lè ṣe àdúgbò láàmú. ẹ rí i pé ilé ní gbogbo bíi tó bá jẹ́ pé bí ọ̀pẹ yìí ṣe wà yìí wọ́n bá ní àbàwọ́n obú kan ni gbogbo àwọn tó wà nílé yìí wọn ò ní lè gbé bẹ́ẹ̀, wọ́n lè pín gbà láwọn jí lóru kíní kan láwọn kí, ṣùgbọ́n àrẹ̀mọ ni ọ̀pẹ là-Ìwòrì jẹ́. ẹ sì rí inú Ifá Èjì-Ogbè torí kò lè fi bẹ́ẹ̀ jọ àwa lójú púpọ̀ torí Ọ̀rúnmìlà gẹ́gẹ́ ti sọ wípé gbogbo ìgbà ńgbà t'Ọ̀rúnmìlà papòdà tó gbòdì ọ̀run lọ nínú Ifá Èjì-Ogbè ó béèrè lọ́wọ́ gbogbo igi oko wípé igi wo ló lè dé lédè òun, igi wo gẹ́gẹ́ ló lè dé ilé, pé tó bá tiẹ̀ dìgbà tó le ta ló lè dé lédè òun. a ó rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ gbà igi ọ̀pẹ ṣe pàtàkì jù lọ́dọ̀ Ifá. eléyìí èsè ikin Ifá tí à ń dá ọ̀pẹ là-Ìwòrì kì í ṣe ikin àwọn àyín wà lọ́tọ̀ tí Ifá bá sórí rẹ̀ tí òǹkálukú ń dá tí wọn èé fi ẹyin tiẹ̀ ṣe epo tó jẹ́ pé tí wọ́n bá mú ẹyin rẹ̀ yọ̀kẹ́ tí wọ́n bá jù sínú àgbá epo dídí gbogbo òrùpa náà ni tó jẹ́ pé wọn ò ní rí nǹkan bẹ́ẹ̀. ọ̀pẹ àwọn àyìn ó máa ń kó ẹ̀yìn da sẹ́mẹ̀ báyìí yóò máa lọ ìkó yóò máa lọ ìgbà báyìí. eléyìí ó jẹ́ àṣàyàn tó Olódùmarè yàn sọ́tọ̀ nínú àwọn ọ̀pẹ lòun fi yàtọ̀ sí àwọn ọ̀pẹ yòókù, òun wá lè fara pẹ́ ikin àwọn àyìn yẹn. ẹ já wọnú Ifá Èjì-Ogbè. Ifá lódolú ń sọlé mọ́lọ́dà láwòrò ń sọlẹ̀, Ọ̀rúnmìlà wí ó lọ́ àti ẹ̀ẹ́dì ìrajò, ta ní wọlé ẹ̀ẹ́dúdẹ̀dú, oró ẹ̀lùjù olóhùn wọlé ẹ̀ẹ́dúdẹ̀dú, igi kan ní igi oró. Ọ̀rúnmìlà wá bí ó ní dìgbẹ̀rún ńkọ́, igi oró òun ní irú gíta dótì, ó lóhùn ó dì òun ó rèbà ìgbò, ó ní kóhùn ó tó dé ọjọ́ òdì gbére ọjọ́ òdì kése. ìyẹn ni pé tó bá dinú ẹ̀ẹ̀rùn during the dry season pé òun ó lọ gbogbo ewé orí òun ọgbọ́n òun lè gbẹ kóhùn ó sì tó di kóhùn ó rúwé padà ọjọ́ òtí lọ. Ọ̀rúnmìlà ní ó tó lé òun wò. Ifá lódolú ń sọlé mọ́lọ́dà láwòrò ń sọ́nà ẹ̀ àti ẹ̀ẹ́dì ta ní wọlé ẹ̀ẹ́dúdẹ̀dú, ìrókò ẹ̀lùjù olóhùn ó wọlé ẹ̀ẹ́dúdẹ̀dú. ìrókò náà jẹ́ igi tó fara pẹ́ oró, ewé wọn jọra wọn ṣùgbọ́n igi wọn yàtọ̀ọ̀tọ̀, so òun náà lóhùn lè wọlé ẹ̀ẹ́dúdẹ̀dú. Ọ̀rúnmìlà ní tó bá dìgbà ẹ̀rùn ńkọ́ so lè wọlé òun deun, olóhùn ó dì òun ó rèbà ìgbò, ó ní kóhùn ó tó dé ọjọ́ òdì gbére ọjọ́ òdì kése, kóhùn ó wọ̀wé òun ó kú. Ifá lódolú ń sọlé mọ́lọ́dà láwòrò ń sọ́nà àti ẹ̀ẹ́dì ìrajò ta wọlé ẹ̀ẹ́dúdẹ̀dú, ìsìn olóhùn ó wọlé ẹ̀ẹ́dúdẹ̀dú, igi kẹni. Ọ̀rúnmìlà bí òun náà pé tó bá dìgbà ẹ̀rùn báwo ló ti ṣe, olóhùn ó dì òun ó rèbà ìgbò. ìbà ìgbò níbi tí gbogbo igi oko tí lọ wọ́wé, ìbàrà níbi tẹ́yí oko tí lọ pàyẹ́dà tí wọ́n ti rí aṣọ wálé, tó olóhùn ó rèbà ìgbò kóhùn ó tó dé ọjọ́ òdì gbére ọjọ́ òdì kése. Ọ̀rúnmìlà bí igi tó lé ní mọ́kànlélúgba wọn láwọn. Ó wá ní Ifá lódolú ń sọlé mọ́lọ́dà láwòrò ń sọ́nà àti ẹ̀ẹ́dì ìrajò ta ní wọlé ẹ̀ẹ́dúdẹ̀dú, ọ̀pẹ ẹ̀lùjù ó wá lóhùn ó wọlé ẹ̀ẹ́dúdẹ̀dú. Ọ̀rúnmìlà ní so tó lé òun wó lóhùn ó wò. Ó wá ní tó bá dìgbẹ̀rún ńkọ́, Ọ̀rúnmìlà ní bẹ́rì ọ̀pẹ ẹ̀lùjù ní bẹ́rì òun bá ṣe ń tutù lójó, ó ní bẹ́ẹ̀ ni ó máa tutù lẹ́rùn, àyè bá kékeré ọ̀pẹ tí wọ́wé, ó lóhùn ò ní kú, ó ní bí gbogbo igi yòókù bá wọ́wé ó lóhùn ò ní wọ́wé o. ẹ rí i pé ọ̀pẹ kì í ṣe igi tẹ́ máa bá ewé rẹ̀ ńlẹ̀ kòròpò tí ó pé òun ń wọ́ ewé, bẹ́ẹ̀ bá ṣe ń bá orí rẹ̀ ń tútù ẹ máa bá di rẹ̀ ń tútù ni. Ọ̀rúnmìlà wá sọ̀ sórí ọ̀pẹ léyìí tó jẹ́ pé gbogbo ibi tá a bá ti rí igi ọ̀pẹ ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ gbogbo babaláwo tó bá kọ́fá tó méwọ̀ àti ikin àwọn àyìn tó ṣe pé ńbẹ̀ gangan l'Ọ̀rúnmìlà sọ̀ sí. ikin odùsọ̀ àwọn àyìn ó lè lójú mẹ́rin, ó lè lójú márùn, ó lè lójú mẹ́fà, ó lè lójú mẹ́rìndínlógún. àti ọ̀pẹ tó dádúró àdọ̀ ṣe ìwà ẹ̀gbin tàbí hùwà
èérín kẹ̀kẹ́ sí ọ̀pẹ torí Ọ̀rúnmìlà lórí rẹ̀ ló ń wá àwa mọ̀ kókó èwo ni Ọ̀rúnmìlà dúró sórí ẹ̀ gẹ́gẹ́ nu wọn gbogbo ohun tí jẹ́gi ọ̀pẹ babaláwo ò gbọ́dọ̀ hu ìwẹ̀ ẹ̀gbin sí. Ọ̀rúnmìlà wá sọ̀ sórí ọ̀pẹ ó wá di pé béèyàn bá ń wájé tí ò ní béèyàn ń wáya tí ò ní béèyàn bímọ tí ò ní Olódùmarè wá kẹ́ẹ̀ láṣẹ ó wá ní nínú gbogbo ogi oko ó ní ìwọ ló ní ajé lára jù ìwọ ló ní ọlá ìwọ ló ní iyìn gbogbo ogi yòówù bó ti wù kó ṣọ̀ṣọ́ tó wọn ò ní ṣọ̀ṣọ́ tó ọ bí wọ́n bá sì ṣọ̀ṣọ́ tó ọ wọn ò ní ohun àlùmọ́ọ́nì lára tó ọ gbogbo ogi tí ń bẹ nílé ayé kò sí igi tó ní ajé lára tó gi ọ̀pẹ ewé rí rẹ̀ owó ni apá rẹ̀ ìgbálẹ̀ ni wọ́n lè yọ apẹ̀rẹ̀ wọ́n lè wọ́n asẹ́ wọ́n lè ṣe ẹmu wọ́n lè yọ epo wọ́n lè yọ àdí wọ́n lè yọ ihá àdánẹ́ po rẹ̀ ewé ni egbòdì rẹ̀ gbogbo ohun tí ń bẹ lára ọ̀pẹ látòkè tó délẹ̀ pátá owó ni a lè fi igi ọ̀pẹ wé ẹran màálù tá à ń pè ní ẹyinlá torí gbogbo ara rẹ̀ kò sí ohun tí a lè tọ́ka sí pé kì í ṣowó lára rẹ̀ so bí Olódùmarè bó ṣe ṣe ẹ̀dá igi là-Ìwòrì síbí nìyẹn tí òǹkàlùkù wá ń ba ó sì ń ṣe bí wọ́n ṣe ń wò yìí ọ̀pọ̀lọpọ̀ igi lásán ni wọ́n ń bọ ọ̀pẹ lásán ni wọ́n ń bọ ilẹ̀ lásán ni wọ́n ń bọ níbi tí òǹkàlùkù bá ká Olódùmarè rẹ̀ mọ́ níbẹ̀ ló ti lè bọ́ ló ti lè pé nítorí àtẹ̀gùn wá sí Olódùmarè òun náà ní gbogbo ohun tá à ń ṣe tá a bá ní igi ọ̀pẹ lẹ́nìkan ń bọ àbí a ní ẹnìkan ń forí kanlẹ̀ fún òòṣà kan tí ò papọ̀ àbí ẹnìkan ń gbé ère kan kalẹ̀ ń fọ tá a bá wí bẹ́ẹ̀ pé ńbẹ̀ ló ká Olódùmarè rẹ̀ mọ́ torí tá a bá fẹ́ rí kò sí ẹnìkankan tó lè fojú rí Olódùmarè bóyá dúdú ni tàbí pupa ni funfun ni tàbí àyìnrín ni nínú ẹni tó tún wá pọ́n Olódùmarè léjú àwọn ìran bàbá wa nílẹ̀ adúláwọ̀ ni wọ́n pe Olódùmarè wọ́n pe lẹ́kọ̀ọ́ ó lé ní ọ̀tàlélúgba òun ni adẹ́dá òun ni aṣẹ̀dá òun ni òkìtìbìrì ọba tó lè pọ́jọ́ kúdà òun lọ́ba àwọn ọba òun lọ́ba funfun gbò òun ni wọ́n sọ lórúkọ oríṣiríṣiríṣi ní táláyé ti dáyé tí wọ́n bá fẹ́ òjò tí wọn ò rójó wọn ó képe Olódùmarè nípasẹ̀ igi àtọ̀pẹ̀ yìí náà ni òjò ó sì rọ̀ tí wọ́n bá sì tún di pójò ń dà wọ́n láàmú wọ́n tún lè sọ fún Olódùmarè pé òjò yìí ó àwọn fẹ́ kọ́ báwọn mọ́wọ́ ẹ̀dùn máa lọ́rọ̀ sókè ń bẹ̀ ni yóò sì lọ Olódùmarè ń gbọ́ ohùn wọn lóòótọ́ a ti rí èyí tó tún rí bẹ́ẹ̀ lẹ́kìtì a rí i pé orí sàlẹ̀ sàlọ ni tóun tún lórí mẹ́rìndínlógún àrẹ́yẹ tó ní orí mẹ́rin àmọ́ ní Ìsẹ́yìn ti wà yìí lọ́wọ́lọ́wọ́ báyìí ẹyọkan tó Olódùmarè sàlẹ̀ sá ni àti ìgbọ́rú rẹ̀ méjì tí bá tún wá ń bẹ o a jẹ́ pé àwọn èèyàn ò tún ti ṣàwárí ẹ̀ lẹ́yìn tó ti jẹ́ pé iṣẹ́ tẹ́lẹ̀ yìí ń ṣe àlè sọ pé bóyá òun náà ni àwọn yòókù ni ó ṣe bó ṣe jẹ́ nìyẹn ẹ̀ làbọ́rú ẹ̀ làbọ́yè ẹ̀ làbọ́ ṣiṣẹ́ o.